ẹ̀sìn tó lágbára, ẹ̀sìn tó ṣe pàtàkì. Ṣùgbọ́n kí ni a ò fi sọ́kàn? The shepherd will be begging us before we buy candlestick. The shepherd will be begging us before we bring water before God. The shepherd will be using phone to be calling us. Ẹ wá sẹ́sìn, ẹ wá sẹ́sìn. Hallelujah. Ìrìn àjò yìí tá gbé lọ́wọ́, yìí tá gbé sí wọn lọ́wọ́ ló ń ṣe yẹn. Ó wá ṣe kí ni, ó kù sí ẹ lọ́wọ́. Alágẹmọ ti ṣe kí ni, ó ti bí ọmọ rẹ̀. Àìmọ́jọ́ ṣe kí ni. Hallelujah. In the book of Isaiah 66:23, it says something for a first Bible reader. Isaiah 66:23. That is why you see those Muslims, if Muslim wants to pray, they will do like this. They will raise up their hand. They bow down their head. The same thing applicable to celestials. Every new moon will do what? Will portray it before God Almighty. You sing, oh Lord. This service is not from the brain. It's been extracted from what? From the Holy Bible. Every new kilosobe, a first reader. From one new moon from hallelujah. It says from one new moon to what? to the other. Proceed, please. And from one Sabbath to another. And from one Sabbath to another, All mankind. hallelujah. Gbogbo ènìyàn èyí tá bí gbogbo ènìyàn yìí tí a dá ní àwòrán Ọlọ́run. The Bible says that every celestials, every souls will come before thee. Every new moon. Kì í ṣe gbogbo apátápátá ló yé. Hallelujah. Will come before God Almighty. Bí a ṣe fẹ́ kí ìrìn àjò oṣù tuntun kó ṣe rí, a ó wá bá Ọlọ́run sọ. What does it say? Will come and bow down before. Hallelujah. Everybody will come and do what? Come and bow down. Níwájú Ọlọ́run ọba. Gbogbo ènìyàn. As long as we call you human, we have to come to bow down before God. Psalms 81:3. It says the same thing. What does it say? Psalms 81:3. Can you saw? Blow up the trumpet in the new moon. Hallelujah. Blow! Blow the trumpet in the new moon. Let everybody, hallelujah. On Sunday, we were reminded. Sunday before Sunday, we were reminded of this new moon service. Ṣùgbọ́n kì í ṣe gbogbo ọlá fi sọ́kàn. Blow the trumpet. The shepherd has blew the trumpet. He has reminded us to come before God, to come and meet him in new moon. He said, blow the trumpet. In the time appointed. In the time, ọjọ́ tí a ti yà sọ́tọ̀, èyí tí a ń pè ní ẹ̀sìn ìbẹ̀rẹ̀ oṣù titun, tẹ̀síwájú. On our solemn feast. On our solemn feast day, ọjọ́ tí a ti yà sọ́tọ̀, ọjọ́ tí a ti pamọ́. For this was a status for Israel. Hallelujah. Èyí ni ìlànà yìí tá ti fún ọmọ ìjọ mímọ́. That's been given to us. That ẹ wá bá mi lọ́jọ́ ẹ̀sìn ìbẹ̀rẹ̀ oṣù tuntun. Ẹ kó àníyàn yín wá. Ẹ kó àròyé yín wá síwájú èmi ọba àlàyé. Hallelujah. I usually say something. It is not everything the shepherd will do for you. It is not everything the prophet or the prophetess will do for you. Ìwọ náà wá sí Ọlọ́run. The celestial hymn says something. Ẹ̀sìn Olúwa nínú ìjọ mímọ́ yìí. Ìjókòó mímọ́ ti bàbá wa Ọlọ́run. Hallelujah. Ẹ ṣé mà. Only one. That's speaking to you. We blow the trumpet. Come and walk Ọlọ́run pàdé. Proceed, please. And the law of God of Jacob. Ẹ ní pé ìlànà tá a ṣe fún àwọn kíni fún àwọn ọmọ ìjọ mímọ́ nílé yìí. This he ordained in Joseph for a testimony. Hallelujah. We pray. Honor the grace and the anointing of the shepherd. For you that could say a mighty amen. By this time next month,
We pray you come here with a greater testimony in Jesus' name. Oh, Shamio, I usually say it. Oh, Shamio. Oh, Shamio. Àwọn màlẹ́kà tó wà lórí ìtẹ́ yìí wọ́n ti fàṣẹ lé. Fún ìwọ tó lè ṣàmì kan tó máa gbọ́ tó máa ní pé kí nìkan tó ṣẹlẹ̀ ń bẹ̀. I say, the Bible says that this time tomorrow you come here with your testimony. If you can say this, amen. We pray. Every testimony that the enemies have seized, by this time next month, I pray it will surely be your watchword. Amen. Take care for your jogo. Be seated. Hallelujah. Hallelujah. The word, the Bible lesson that was read, we all know about this story. It's been long. But the spirit of jealousy is a very, very bad spirit. If the spirit of jealousy is living in you, go and dig a pit and bury it. Nítorí pé kò kí jẹ́ kí èèyàn ṣe kíni, kò jẹ́ kí èèyàn tẹ̀síwájú. When you have the spirit of hatred, when anything you see that your neighbor done, you say, "Kilo day, is he only she? Is he only he?" Àwọn amajẹ́kíni, amajẹ́kí ẹ̀mí ìfàsẹ́yìn máa bá ẹ pé. Gbogbo every evil plans of Haman on Mordecai, as long as you are doing good. In the book of Revelations 22, never mind. Hallelujah. Anything you want to do, continue doing it. But as long as you know what you're doing. Hallelujah. As long as you know whom you're serving, God will surely fight it for you. Look at the lesson that was read on Wednesday, the Mercy Day. Hallelujah. Haman came. They meet Haman. They say, Haman, look at the way we are seeing this morning. God has made life and my God, low. So let's come. Let's dig. And stick. Èyí tó ṣe kíni tó ń gùn. Ká ṣe kíni ká pa Mordecai ká ṣe kíni. Ká fi kọ́. Hallelujah. Ṣùgbọ́n mọ́mì ẹni tó lọ ṣe tirẹ̀. Ta ló lè kọjú ìjà sí? As long as bí ènìyàn bá sọ pé o fail, tọ́lọ́ bá sọ pé o pass, carry go. They dug the pit, they dug the stick for Haman, for Mordecai to be what? To be hanged. Ṣùgbọ́n gbogbo burúkú tí Námánì gbà lórí Mordecai, asán ló ṣe kíni, asán ló já sí iṣẹ́ Elédùmarè ni. Hallelujah. Now, when the time comes for Mordecai to be blessed, and what? God used someone. See, let me tell you something. No matter whom you have, God must surely use somebody for you. Someone was telling me something. He said that, if not for Lagbaja in his life, that, where would I be? I said, Lagbaja Koloshe Olorun ni o. Because if that Lagbaja was not sent to you, mommy, you can never get to where you've got to. Years ago, hallelujah. God must surely send someone to you. Nípasẹ̀ Mordecai láti ṣe kí láti gun àkàbà, àṣekíni àárọ̀ ìtì ṣe Ẹ́sítérì fún láti wá ojú rere ọba. So, hallelujah, is Psalms 118. Ó ní pé wọ́n ti wà gidigidi káwọn kò lè ṣe kíni. Ṣùgbọ́n Olúwa ṣe kíni. Then who are you? Bí o bá rógun, bí o bá gbógun tiẹ̀, if the enemy did not stand up
or did not wage war to you, you can never hold a shoriri, I'm sorry to say. What God of gbógun tiẹ̀? Hallelujah. Ibi tí àwa wà lónìí, a gbógun, but still ìfẹ́ Olúwa ṣe kí ni? Ó ṣe. Hallelujah. Look at all the plans of Haman. Ṣùgbọ́n, but God, when the time came, the king said that, hello fún mi ní kíni, hello fún mi ní fáìlì. Láti ṣe kíni, láti rántí ẹ̀dá kan. Haman ṣe kíni? Haman was dancing. He was rejoicing. Sir? He thought he was the one. See, hallelujah. See, this God we are serving is a great God. When the time comes, when the time will come for God to perform his miracle work, Jesus. He was rejoicing. He was dancing. That is the word that is in him. But God did what? God changed. He's a miracle working God. He's a miracle working God. Daddy, he's the Alpha and Omega. He's the miracle working God. See, go and give me the file. Nígbà tí a kà fún file yìí, Haman ló ṣe kí ni ó ń jó, ó ń yọ̀ pé òun ni is the one, he says, is the one. Ṣùgbọ́n ẹni tí an ordinary gate man. The person that has been forgotten, if you read the Wednesday lesson, the same Esther. And Mordecai said, Haman said that as long as Mordecai will be watching the gate, it's okay by him. Anything at a party. Ṣùgbọ́n ọ̀nà tó Olúwa gbé gbà. Hey, ẹ wò ó, ẹ tún wò. Mọ́mí, ẹ wò ó, ẹ tún wò. Mordecai sọ pé ọ̀la ò tán. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá sọ pé báwo ni ìjọ Citadel of God ṣe máa rí lónìí Amẹ́ríkà nínú wa lórúkọ Jésù gbogbo pátápátá a ó fi wọ́n tẹ àtẹ àkàbà ní sókè ní ó ṣàmì àánú ẹ̀ ṣe mí tó bá ṣàmì á jẹ́ pé ìwọ ló ṣe ìwọ lọ ọ̀tá orí òkè yìí. Hallelujah. Kí ni ẹ̀kọ́ ọjọ́ ní sọ ọmọ ìta ká gbogbo ẹ̀ lọ́pọ̀lọ́? What does it say? Esther 8. That same day, the king gave the king Esther the estate of Haman, the enemy of the king. Hallelujah. Ọ̀tá Júù ni Hámánì jẹ́. The time came when the king said, okay, I'm about to pull the ring off my hand to give it to a particular person. Tẹ̀síwájú. And Mordecai came into the presence. And Mordecai came to the presence of the king. Kí ló sọ? For Esther had told him. Hallelujah. Esther ti ṣe kí ni? Esther ti ṣàlàyé fún un. Àti pé kí ni? Àpè Mordecai àpè síwájú ọba. And David says, ta ló kù ní ìdílé kí ni o? Ní ìdílé Sọ́ọ̀lù. Tèmi lè ṣe kí ni? Tí mo lè ṣoore fún nítorí Jónátánì. God. Hallelujah. Hallelujah. If God is about to change your life, people will say that, how are you doing it? Báwo ló ṣe ṣe? When God is about to elevate you, the same thing applicable to a Godheadon. Take it to his house. Take it to his house. Thinking that his family and his household will be perished. But God turned around. I can see everything turning around. Hey, turning around. Hey, turning around for my favor. I can see everything Turning around. hey, turning around. Turning around. Hey, turning around. For my Hallelujah. Everything turned around for good. And take the heart, take it to his house. And cool down,
months. Ìbùkún ṣe kí ni? Ó wọlé tọ̀ lọ. When they now have the same ọ̀tẹ̀ mọ́mì. When they now have pé ìjẹ́ ọgbẹ́ni yẹn mo di ọdún mú. Wọ́n sọ pé ó yẹ lọ gbé padà. Báwo ló ṣe máa ṣe ìwọ bí? Ọ̀tẹ̀ ti pẹ́, my sister, proceed ma. The king took off his ring. The king took off his ring. Which he had reclaimed from Haman. And presented it to Mordecai. He presented it agbongo. Ènìyàn má ṣe rọra ètò bí o ti mọ lọ. Tí Ọlọ́run ò bá ti kọ́lé náà, àwọn olùkọ́ ń ṣe kí ni? Asán ni. Má gbéraga pé mi mo tó yìí, èmi mo ṣe léyìí, èmi mo lè ṣe gbá, èmi mo lè ṣàwọn náà. Ẹni tó bá ti rira ẹ̀ sílẹ̀, a máa gbé ga ni. Ṣùgbọ́n ẹni tó bá ti, when you uplift yourself, that èmi náà ni, in Ohio, I'm the one, number one. Ìgbà kankan, àkọ́ni pé that is the beginning of your downfall. Ògo, èyí tí Hámánì ti rò pé òun ti lo ògo náà, ọba ṣe kí ni? Àṣẹ tí ọba bá ṣe kí ni tó bá? Kò sí ẹ̀dá náà. Àpò òkà náà. The king pulled out the ring and he gave to Mordecai. Gba ògo yìí. Hallelujah. Proceed, ma. And Esther appointed him over Haman's estate. And Esther did what? He appointed him. Mommy, let's sing. What do you know about? I could remember years ago. What she do? Esther did what? He took a money coming back. He handed over Mordecai to what? To the king. He got him over shielding phone. I decree, if I will be a Levite in the house of God, if I could be a church worker, I decree that a benefactor that will recommend you to your benefactor. Ní orúkọ Jésù, lábẹ́ anointing olùṣọ́ àgùntàn. Ní orúkọ Jésù, may God send it to you. Amen. Proceed, ma. Esther again pleaded with the king. Esther ń bẹ̀bẹ̀. Ó ní kó nǹkan mo fẹ́ níwájú ẹ̀. Pẹ́sẹ́ àbẹ̀ní sábà mi ta ló lá. Ihun tí mo fẹ́, hallelujah. Esther was pleading pé ohun tí obìnrin bá ti sọ, obìnrin lágbára o. Ẹ̀rù obìnrin ń bà mí o. Hallelujah. If it was a man that said, Oba, I want you to share Oba le ma ṣe, but there is this a power of authority that God bestowed upon women. Pẹ̀lú omi tí ó ní pé ọba ohun tí mo fẹ́ lélẹ̀ yìí, ṣáàbà mi tọ́jú ẹ̀, tábà kà ẹ̀kọ́ yẹn, tábà kà síwájú sí dáadáa, you will see what it says. Agbógun ohun tó sọ ọba lè ṣe kí ni? The king did it. Falling at his feet and weeping. Okay? She was crying that king, this is what I want. It's just like he said, hallelujah, let me tell you one secret. If you want to take something from our shepherd, what is all? Check for me, sir. If you want a favor from our shepherd, do you know what you do? He said, Daddy, please, I want you to do this for me. Daddy said, Lala, Kosi, I'm the head. Nobody can do that. You wash a mashi, don't stress yourself. Do you know who you meet? See, mama. Just go meet mommy. Just make sure you are mommy. You are what? You are 5 and 6. See what? Tomorrow imagine 5 and 6. Forget about shepherd. Though he's the head, in one place, just forget him. Hallelujah. Just go meet mommy. Say, mommy, if I'm going to do meet Timofeo, she very keyboard here. Church. Please, mommy, I want one. Mommy will say, is that what you want? You say, mommy, please. I know if I come and meet you, God will do it through you. Do you know what mommy will do? When we just go and meet, you know, mommy knows that this password. You just meet us, babe. Olusho, pam. You just listening, pam. Let come. Shaking it. Open straight to me. Show back keyboard. I put back keyboard. Hallelujah. I've never seen the kind of power that the shepherd will have. I've never seen mommy my back keyboard for any. The same thing applicable to Esther and the king. She knelt down with tears. She said, express the king the word.
Mordecai was a person, was a gate watcher. Oguwa shikini, Oguwa ton. Ojuwa ti gbogbo àwọn ará Amani, ogun pátápátá. What does it say, ma? She begged him to put an end to the evil plan of Haman. Because Haman has what? Haman has planned in different divers. He has planned. But then she met the king. And the king what? The king finalized every problems of hers. Haman the Agagite, which he had devised against the Jews. Then the king extended the gold scepter to Esther. Okay. And she arose and stood before him. She arose and stood before him. What does she say? If it pleases the king. If it pleases his king. She said. And if he regards to me with a favor. And thinks it is right to do. And if he is pleased with me. 5. Go to 7, please. King Xerxes replied to the King Esther. And to Mordecai the Jew. Because Haman have attacked the Jews. I have given the estate to Esther. Okay. And they impelled him to the poll he said. What does the 10 says? The 10. Verse 10. Mordecai wrote in the name of King Xerxes. Sealed with the dispatches of the king's ring. With everything the king has planned. And also the ring, that is what the king has pulled for him. What it says? Sent them by mountain current. Who rode fast horses. Hallelujah. Be seated. God will bless you. Hallelujah. This Bible lesson, we don't need to be labeling ourselves. We all know what it's saying. Yorùkọ Jésù Ọlọ́run agbógo wa fún wa. Ògo tó yẹ wá, tó yẹ ògo Ọlọ́run. Ìta òfin sìn nínú ọlá àti nínú ọ̀la. Nínú ẹ̀wà Ọlọ́run ní orúkọ Jésù, may God bestow it upon us. Amen. Let's just proceed. Anything you want to do, as long as you are doing it. Tó bá ń ṣe, wọ́n máa sọ fún olùṣọ́kan, wọ́n sọ pé ẹ̀sà, as long as God has put yes, any plans of the enemy so man fall me. But if God did not put yes, only man ṣòro ṣe díẹ̀. But as long as God say yes, just proceed. Gbogbo agbógun ní gbogbo ọ̀nà lórí Mordecai, ṣùgbọ́n asán ló ṣe kíni ló já sí. If not for God and the glory that has been predestined, David wouldn't have been a David that we all know. Saul has seen the glory. And Saul looked for every way to kill him. We pray. Èyí tó ń ṣe bí ọ̀rẹ́ sí wa tàbí ọ̀rẹ́ èyí tó ń ṣe bí ọ̀tá sí wa ṣùgbọ́n tí ò jẹ́ kí a mọ̀ pé òun lọ̀tá wa ní orúkọ Jésù àṣírí gbogbo yóò tú. Ọ̀rọ̀ tá ti gbọ́ láṣálẹ́ yìí ọba tó rántí Mordecai sí rere tá ṣí ìwé ìrántí kan Mordecai. We pray every of your file that has been hidden ní orúkọ Jésù, may God surely bring it for you in Jesus' name. In Jesus' wonderful mighty name we pray. Amen. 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 Jesus. Let's go on this. Silent prayer after silent. Àmín Jésù. Àmín Jésù. Àmín. Àmín Jésù. Àmín. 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 Àmín for Jésù. Let's sit down for collections. Ìrántí ó dá mi, ó dá mi fún yà jẹ́ o, bàbá.
Jésù àárín nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah. Mímọ́. Jésù Kristi. Mímọ́. Michael mímọ́. Mímọ́. Nínú iṣẹ́ rẹ̀ ńlá yìí la ti ń yọ̀ lónìí yìí. Ṣéun. Àti ọmọdé àti àgbà. Ọpẹ́. Àti ọkùnrin àti obìnrin. Ọpẹ́. La kó mọ́lẹ̀ wá la fi ṣọpẹ́. Ṣéun. À ń bèèrè fún ìmọ́lẹ̀ tó lágbára. Ìmọ́lẹ̀ ààbò tó lágbára tí ayé kì í lágbára lórí ẹ̀. Tí ayé kì í ṣíkò lórí àwọn ènìyàn. Ìmọ́lẹ̀ arójà ni Olúwa tàn sínú ayé ẹnì kọ̀ọ̀kan. Àmín Jésù. Gbogbo ọ̀nà òkùnkùn tí èṣù lè gbà láti fìyà jẹ wá nínú oṣù kẹsàn-án yìí orúkọ Jésù ó yá dípa. Àmín. Gbogbo ibi tí èṣù àtẹ̀sẹ̀ tí fìyà jẹ wá lónìí dáṣẹ́ wọn dúró. Àmín. Fi òpin síṣẹ́ ìṣúná ayé wa. Àmín. Bí ìmọ́lẹ̀ bá wọlé agbára àti ògo òkun wá sì pòórá. Bẹ́ẹ̀ni. Lónìí gbogbo agbára àti ìmọ̀ òkun lóra jẹ́ kó dasán. Àmín. Oṣù kẹsàn-án yìí á dára. Àmín. Oṣù yìí á túbà. Àmín. Oṣù yìí á túṣẹ. Àmín. Gbogbo ohun tá a lé ní oṣù kẹjọ tí ọwọ́ ò tó nínú oṣù kẹsàn-án yìí á tó wà lọ́wọ́. Àmín. A ó gbólúwa ga. Àmín. A ó yin Jésù lógo. Àmín. A ó rẹ́rìn ayọ̀. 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 Àmín. Ìgbàlẹ̀ alẹ́ sí. Àmín. Àwọn olé alẹ́ sí. Àmín. Ní oṣù kẹsàn-án yìí lórúkọ Jésù ọ̀hún ló pa alẹ́ rẹ̀. Àmín. Olúwa yóò dùn. Àmín. Ara yóò kún. Àmín. Gbogbo aláìsàn tó ra bẹ́ẹ̀ kó sọ pé ìlónìí ọwọ́ àlàáfíà gbélé ní kankan wá. Àmín Jésù. Aláboyún ó bitibiti. Àmín. Àgọ̀ ó tó wà láboyún. Àmín. Gbogbo àwọn ọmọléèwé ẹ̀mí ọgbọ́n ìmọ̀ òye jogún ẹ̀ fún wọn. Àmín. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ọkọ ọba àdọ́ba máa kó ṣẹ́ wọn lásìkò. Àmín. Iṣẹ́ wọn máa kó gbà sí wa. Àmín. Iṣẹ́ wa sórí wa. Àmín. Ní padà bọ̀ táwọn máa wo oṣù kẹwàá ọkọ wa yóò pọ̀ jù báyìí lọ. Àmín. Kó ní fowó kọlu wa. Hallelujah. Jésù Olúwa wa. Àmín. Àṣẹ bàbá. Mímọ́. Tọwọ́ mímọ́. Mímọ́. Gbogbo ọpẹ́ yìí. Àmín. Kó mú ọ láṣẹ lọ. Àmín. Iṣẹ́ Ọlọ́run wa. Àṣẹ. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah méje, Hosanna méje, Ebenezer méje, ní Jésù lógo tó rinlẹ̀. Hallelujah. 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 Hosanna. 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 Ebenezer. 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 Amáyọ̀délé o. Ó dájú màá máa yọ̀ délé o. Orí mi máa máa jẹ́ jìyà, ẹlẹ́dàá mi máa máa jẹ́ òfò. Màá máa yọ̀ délé o. We are going to service to an end when we sing in 881. Jésù mo dé o láti gbà retí mi. Fìwé mi fún mi, ó máa jẹ́ kí lọ́rùkọ. Láti mo ṣìnà ìwé ló fọ̀nà mọ́ mi. Bàbá gbọ́ àdúrà mi.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run oṣù tuntun, Ọlọ́run oṣù tuntun, Ọlọ́run oṣù tuntun, àdúgbò aláyọ̀ àyìn lógo. Ẹ jẹ́ kí oṣù yìí kó tún ṣojú ẹ̀mí wa. Ẹ jẹ́ kí ẹ̀sìn ọjọ́ tí òní kó tún ṣojú ẹ̀mí wa. Adúpẹ́ pé ẹ jẹ́ kó ṣe é ṣe fún wa. Adúpẹ́ ò fi wá sílẹ̀, ẹ ò fi wá sílẹ̀, ẹ̀mí mọ́ ya gbọ́ ọpẹ́ wa. Alágbára gba ẹ̀yìn wa. Ìjẹba ṣe ń lọ ní oṣù tuntun náà, ẹ̀mí ọ̀hún máa sìn wá lọ. Alágbára máa sìn wá lọ. Ẹ̀mí ọ̀hún máa sìn wá lọ. Alágbára má fi wá sílẹ̀ o. Ẹ̀mí mọ́ má kọ̀ wá sílẹ̀. Oṣù náà dọwọ́ yín. Oṣù tẹ́nì kankan ò tí ì lórí ni ó yá máa bá wa lọ. Ohun bí kan má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Igbá ilé wa kó máa lé sí i. Àwọn ilé wa kó máa lé sí i. Gbogbo ọ̀nà téṣù lè gbà láti fi jẹ wá níyà nínú oṣù yìí. Ẹ̀mí ọ̀hún Olúwa máa di ipa. Alágbára máa di ipa. Ẹ̀mí ọ̀hún àti wá síwájú ọlọ́jọ́ tí ò ní ìwé ayọ̀. Èyí tó tọ́ sí oníkálùkù lọ́wọ́ ó yá fi fún wa. Ìwé ayọ̀ tó tọ́ sí oníkálùkù ó yá fi lé wa lọ́wọ́. Oṣù yìí kó jóṣù ayọ̀ fún wa. Kó jóṣù ìdùnnú fún wa. Kó jóṣù oríire fún wa. Àwọn èso wa dọwọ́ yín má jà fojú sunkún wọn. Má jà gbé wọn gbọ́n. Má jà gbé wọn sin. Gbogbo aláboyún ìjọ yìí olùwàjọ bíi tìrìtìrì. A fi agbogbo wọn lé yín lọ́wọ́. Olúwa bá wa wà pẹ̀lú wọn. Àfọwọ́ kókó tó wọ̀. Yánú ayọ̀ kó ṣẹlẹ̀. Ojú kó má ṣe tì wá. Gbogbo aláìsàn dọwọ́ yín. Olúwa ọwọ́ ìwòsàn rẹ̀ ó yá gbé ilé. Wọ́n ní Jésù Kristi, Dr. Jesus òde ọ̀run. Ọba tó máa ń ṣe operation láì mọ́bẹ̀ ó yá máa tún ayé wa ṣe. Máa tún omi ara wa ṣe. Máa tún ẹ̀jẹ̀ ara wa ṣe. Máa tún ọpọlọ wa ṣe. Èmi ọ̀hún máa sì wá lọ́nà oṣù yìí. Má fìyà jẹ wá o. Má fòṣì ta wá. Wá múnú wa dùn. Wá má yọ̀ wá kú. Gbogbo bí tí wàá jẹ nǹkan kan lẹ́sẹ̀ nínú oṣù yìí bá wa bòrò ìtura sí. Ìyanu ayọ̀ kó ṣẹlẹ̀. Iṣẹ́ wa kó má ṣe dìṣẹ́. Èmi ọ̀hún wá dì wá mọ́ Olúwa. Má sì wá lọ. Dáṣọ àṣírí bò wá. Olúwa dáṣọ àṣírí bò wá. Àṣírí wa má jò ó tún kó tó bò. Ọba aláàbò ní Gídíónì ó yá dáàbò rẹ̀ bò wá. Má sì wá lọ ẹlẹ́dàá. Ojú kó má ṣe tì wá. Lọ sí tádé dọwọ́ yín wá bùkú ìjọ rẹ̀. Ọkọ̀ àgùntàn bọ́ wa pè wọ́n wọlé. Olúwa gbogbo wa kó ti ṣiṣẹ́ ibẹ̀ wá fún ọba wọn lọ́wọ́ ṣiṣẹ́. Àwọn bàbá wa dọwọ́ yín wá dilé àtọ̀nà wọn mú. Gbogbo ẹnikẹ́ni tí èṣù àbí ẹ̀ṣẹ̀ tàbí ọ̀gá tó ti lè sàmì kó òjijì sí lára nínú oṣù yìí. Ẹ̀jẹ̀ rẹ̀ tẹ́ tẹ́sílọ́ọ̀nù lórí káfáwì Olúwa fi parẹ́. Ilé òun fi parẹ́. Má jà lójú ẹ̀kọ́. Má jà lẹ́rẹ̀kẹ́ òṣèré. Ó yá máa sì wá lọ. Dáàbò rẹ̀ bò wá. Mo ṣe wá lórí aṣẹ́gun. Gbogbo ayé kó má ṣe borí wa. Olúwa dùnmáyọ̀ wá kú. Àwa ó máa yìn ọ́. Àwa ó máa gbé yín ga. Jésù Kristi olè wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Lord's Prayer. Our Father, who art in heaven, hallowed be thy name. Thy kingdom come, thy will be done on earth as it is in heaven. Give us this day our daily bread, and forgive us our trespasses, as we forgive those who trespass against us. And lead us not into temptation, but deliver us from all evil. For thine is the kingdom, the power, and the glory, forever and ever. Amen. Gloria. Glory forever to thy Son and to thy Holy Ghost. Glory to the Father, to thy Son, and to thy Holy Ghost, as it was beginning, is now, ever shall be, world without end. Amen. Benediction from our Father in Lord. Àṣẹ ti bàbá. Mímọ́. Àṣẹ ti ọmọ. Mímọ́. Àṣẹ ti ẹ̀mí mímọ́. Mímọ́. Kí ó mí sí wa. Àmín Jésù. Kí ó múnú wa dùn. Àmín Jésù. Kí ó mú ayọ̀ wa. Àmín Jésù. Ó ṣe wá lógo Àmín àìdíbàjẹ́. Jésù. Ọlọ́run oṣù kẹsàn-án. Kábíyèsí. Ọlọ́run oṣù kẹsàn-án. Kábíyèsí. Ọlọ́run oṣù kẹsàn-án. Kábíyèsí. Gbogbo àrà rere ta lọ́nú ẹ̀ sínú Jésù. nínú oṣù yìí di ká bí láyọ̀. Àmín Jésù. Bí aláboyún bá lọ sípò lóyún nínú oṣù kẹsàn-án á dẹ̀ bí wọ́n á dẹ̀ rẹ́rìn ayọ̀. Bí ó bá rí bẹ́ẹ̀ gbogbo our heart desire Gbọ́. tí
tí a ti kú láti ọdún gbogbo a fẹ́ ṣe báyìí a fẹ́ ṣe báyìí nínú oṣù yìí fún wa ṣe. Àmín Jésù. Gbogbo ohun tá a ti ń retí tá a ń wojú ẹ fún nínú oṣù kẹsàn-án yìí jẹ́ kó tó wa lọ́wọ́. Àmín Jésù. Ayé sọ pé ò lè ṣe ṣùgbọ́n wọn gbàgbọ́ wọn tá a sì Ọlọ́run tó lè ṣe ni bí ó bá rí bẹ́ẹ̀ jẹ́ wá gba náà. Àmín Jésù. Àkókò àwọn èso wọ̀nyí síwájú ọlọ́gá ògo ọba tí máa ń gbàkóso ayé ènìyàn ya gbàkóso ayé wa. Àmín. Gbogbo ohun tó máa ṣe tẹ̀mí mọ́ ẹ tó fi sá fún wọn tó wá fi dìdàkudà níwájú ọ̀gá ògo Ọlọ́run ọba ẹ̀mí máa kún ṣe Ọlọ́run. Àmín Jésù. Bá mi tọ́ tíṣẹ́ wọn. Àmín. Bá mi wà pẹ̀lú wọn. Àmín. Bá mi dì wọ́n mú. Àmín. Fẹ̀mí mọ́ dì wọ́n mú. Fi ọgbọ́n dì wọ́n mú. Fi ìmọ̀ dì wọ́n mú. Fún òye dì wọ́n mú. Ó dọwọ́ rẹ Ọlọ́run citadel. Ìwọ ló ń pè ní Ọlọ́run tí kò ṣeun tì. Àfibọ́sàn síwájú ọlọ́gá ògo. Ọlọ́run àgbáyé olùwòsàn rẹ̀. Oníṣègùn lákan wà níyì. Jésù abánidáwò. Ọ̀rọ̀ rẹ̀ ló mú wa lára dá. Bí ó bá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí ló tẹ̀lé Ọlọ́run mi. Ọlọ́run mi. Ọlọ́run mi. Bá mi gbọ́ wọlé sórí. Oníṣègùn wo ṣègùn dìbàjẹ́. Iṣẹ́ owó oṣù ọjọ́ kẹfà lélẹ́yìí Ọlọ́run. Wo ohun tí ayé bá ṣe. Ayé tí ò lè mú ẹ̀fùfù. Wọ́n ń gbógun ti ṣe wọ Ọlọ́run ọ̀gá ògo. Wọ́n fẹ́ sọ ṣẹ́ ìdòwò ìbàjẹ́. Wọ́n fẹ́ sọ ṣẹ́ ìdòwò ríra. Bí ó bá rí bẹ́ẹ̀, alákòóso ayé àti ọ̀run òní bàbá jókòó sún tẹ́ḿpìlì. Ó máa mí wo ohun tí ayé ń bá wa ṣe. Ayé tí ò lè mú ẹ̀fùfù. Bí ó bá rí bẹ́ẹ̀, gbogbo ṣayé lóyún ṣe ìdẹ́kun pè lónìí. Gbogbo ṣẹ́ òkùnkùn dẹ́kun pè lónìí. Ọlọ́run citadel gbogbo lórí ayé yìí. Gbogbo lórí ayé èso yìí. Gbogbo lórí ayé èso yìí. Ọwọ́ àlàáfíà. Ọwọ́ ìtúsílẹ̀. Ọwọ́ ìràpadà. Ọwọ́ ìwòsàn. Ya gbélé èso náà. Ọpọlọ kò sọjí. Iyẹ̀ kò sọjí. Gbogbo ẹ̀mí àìrí tó bá jagun bíá fi lọ jọ wọn. Àlàáfíà kó tó mi ara. Kó tó ẹ̀jẹ̀. Orúkọ náà citadel kó di ìlógo. Nígbà tí a dé citadel of God, Ọlọ́run ní máa wò sàn. Olùgbà gbogbo ló ń sọ yìí. Àfi àbúrò náà ṣe wájú ẹ. Gbogbo ẹ̀mí kẹ́mi tó bá jagun. Jésù bá náà lónìí. Mísà wo èso wọ̀nyí. Ọlọ́run citadel gba gbogbo lórí wọn. Gba gbogbo. Gba gbogbo. Àfi aláboyún síwájú rẹ. Ọlọ́run tó máa ń di ẹrù. Ìwọ ló di ẹrù yìí. Ayé ògbòdò tú ẹrù yìí. Oṣù ògbòdò tú. Ayé ògbòdò tú. Ẹja bí ní ògbòdò tú. Tábà rẹ ẹnikẹ́ni tí wọn ò ní gbọ́ fẹ́ tú ẹrù yìí wò. Olúwa bí ìfọ́jú lù. Ìṣẹ̀dá bí ìfọ́jú lù. Ẹ̀mí mọ́ bí ìfọ́jú lù. Ìwọ ló di ẹrù yìí. Olú ló máa tú. Ọlọ́run gbòògùn lórí ẹrù yìí. Ọlọ́run gbòògùn lórí ẹrù yìí. Ọlọ́run gbòògùn lórí ẹrù yìí. Gbogbo ọkàn tó wà nínú èsì yìí wọ́n ń wojú rẹ fún ìfọ̀kànbalẹ̀ ọkàn ní ohun gbogbo. Ọlọ́run fún wa ní ìfọ̀kànbalẹ̀. Gbé wa ga. Múni wa dùn. Ọlọ́run oṣù kẹsàn-án bójú olè àtùkù wa gbogbo ìjọ yìí. Bómirin ìjọ rẹ. Bómirin ìjọ rẹ. Bómirin ìjọ rẹ. Lálàá wa lọ́sàn-án àti lóru báyìí kú ẹ̀sà sán. Àwọn ṣọ́ọ̀ṣì ní tóbi jù báyìí lọ wọn ò lè ṣẹ̀ sí. Ṣùgbọ́n wa bá ti ké tó ó ní bí mo tilẹ̀ kéré nínú ẹ̀yà Júdà Ọlọ́run mọ àwọn tiẹ̀ tó lù. Bí mo tilẹ̀ kéré nínú ẹ̀yà Júdà Ọlọ́run mọ àwọn tiẹ̀ tó lù. Bí a tilẹ̀ kéré àṣà wà láti wá forí balẹ̀ fún wọn. Orí náà ní gbàgbọ́dé. Orí náà ló gbàdúrà. Ìbànújẹ́ kò ní wọlé bẹ́ẹ̀ ni gbogbo wa. Àlàáfíà ló jẹ tiwa. Nínú oṣù kẹsàn-án yìí, a ó rẹ́rìn ayọ̀. Ìgbàlẹ̀ alẹ́ sí. Àwọlé alẹ́ sí. Nínú gbogbo a ó máa pọ̀ sí. A ò ní dèrò ẹ̀yìn. Nígbà tí òbí máa dé bó oṣù kẹsàn-án, a ò ní wọ ẹnikẹ́ni tí láì wá. A máa lé sí gbogbo. Orí bẹ́ẹ̀ kò yí padà.
Jésù Kristi alágbàwí wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Let's be on our feet. We shall sing at the left four corner of the church. Hallelujah, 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 hallelujah. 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 Poésie.